Orúkọ tèmi ni Àràbà Ifátọ́lá Babátúndé Ọlọ́runṣínà Onífádé, tí ìnagijẹ mi ń jẹ́ ìràwọ̀ ọ̀sán ṣe wọ́n bí àlá, Ọlọ́run ní ṣọlá àgbà òṣogbo ọ̀rọ̀. Ìrandíran mi ló ń ṣe o láti ilé Ifẹ̀ wa hùn. A lè sọ pé oyè ìran báyìí ni ó ti ń ṣe fákótó kan wa. Mo bá lọ́wọ́ bàbá mi ni, bàbá mi bá lọ́wọ́ bàbá ẹ̀, bàbá tún bá ẹ ti mọ bóyá ń lọ bẹ́ẹ̀ yẹn. Ìran Ifá ni wá. Ìráyè láti ṣẹ̀ wá. Ìráyè ilé Ifẹ̀. Òun ni bàbá wa Ifágbilẹ̀ àtọmọ ẹ̀ Olúbíńjọ àtàwọn èèyàn ẹ̀ tí wọ́n ti jọ kúrò. Ọmọọba ni wọ́n lè Ifẹ̀. Ìgbọ́n tí èèyàn bá dàgbà, wọ́n máa ní pé lọ́tẹ̀ ìlú ti Ẹdó, á gbádé fún wọn, á gbéṣẹ̀ṣe fún wọn. Ìyẹn náà fi gbé fún bàbá wa Ifágbilẹ̀. Babaláwo ni wá ní Ilé Ifẹ̀. Ọba dẹ̀ tún ni wá ní Ìráyè ní Ilé Ifẹ̀. Gbogbo àwọn kan yẹn la kó wá sí Ìráyè níbí báyìí tó jẹ́ Ìráyè Rẹ́mọ. Bí a ṣe wá láti Ilé Ifẹ̀ nìyẹn wá sí Ìráyè Rẹ́mọ. Ẹlẹ́yẹ wà o, àjẹ́ wà. Ìyàtọ̀ tó wà láàrin ẹlẹ́yẹ àtàjẹ́, ẹ mọ̀ pé àwọn kan wà ewúrẹ́ awoko mẹ́sọ̀, àgùntàn awoko mẹ́sọ̀ wà. Bẹ́ẹ̀ ni ajá náà awo ni. A lè pajá lẹ́lẹ́yẹ, a lè pa àwọn àgùntàn lẹ́lẹ́yẹ, a dẹ̀ lè pe ewúrẹ́ dáràndáràn, a lè pọ̀ wọ́n ní ẹlẹ́yẹ. Ẹlòmíì dẹ̀rẹ̀ ejò náà ń lò. Nǹkan tó ń jàjẹ́ ni pé a kó gbogbo ẹlẹ́yẹ o àti gbogbo àwọn tó bá ti ní ẹ̀mí agbára ní ọwọ́ àkọsọ́ndà àjẹ́. Tó bá dẹ̀ ní àjẹ́, lára àjẹ́ ni ẹlẹ́yẹ ti jáde. Lára àjẹ́ ni àwọn àgùntàn awoko mẹ́sọ̀ náà ti jáde. Láàrin àjẹ́ náà ni àwọn igi ti jáde, torí fọ́ọ̀fù méjì ní bálẹ́bálẹ́ gboko a máa ṣe bọ́ni gbódò ọ̀gẹ̀ ọ̀nà á sì máa paradà dé èèyàn. Ètò mi pé igi pàápàá náà ń dé èèyàn, èèyàn ń digi, èèyàn ń di ajá, ajá ń dé èèyàn. Gbogbo àwọn yẹn àjẹ́ ni. Ṣùgbọ́n tá a bá ní ẹlẹ́yẹ jẹ́nẹ́rà ni àwọn tó ń fò tó ń lo ẹyẹ. Àwọn yẹn là ń pè lẹ́lẹ́yẹ. Ìyẹn ni mo ní pé àjẹ́ ọ̀tọ̀, ẹlẹ́yẹ ọ̀tọ̀, ṣùgbọ́n nǹkan kan náà ni gbogbo wọn. Ìyàmó Òṣòròǹgà olókìkí òru. Tó bá ní Ìyàmó Òṣòròǹgà, obìnrin ló máa ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ní Ìyàmó Òṣòròǹgà, àwọn obìnrin náà fi ọ̀nà yẹn fún. Àwọn obìnrin náà ló ń jẹ́ àjẹ́. Ìyàmó Òṣòròǹgà, Ilé Ifẹ̀ náà ni gbogbo wọn ti wá. Ìyàmímọ́ Ògún, Ilé Ifẹ̀ náà ni gbogbo wọn ti wá. Tó dẹ̀ ní oríkì ni ó tí olúkálùkù wọn jẹ́. Àwọn ẹyẹ amọ́rere, ẹyẹ akẹ́rere, ẹyẹ ògbénukẹbàlà, ẹyẹ akékoro, ẹyẹ akérọra wọ̀lú, ẹyẹ amẹjọyàn má bì. Ẹ mọ̀ pé ẹyẹ ni mo pe gbogbo wọn. Àjẹ́ mẹ́fẹ̀ẹ̀fà yẹn wọ́n lẹ́ni tó bá mọ orúkọ tó bá sì dá wọn mọ̀ pé ojú owó ò ní pọ́n onítọ̀hún láéláé, pé tí wọ́n bá fẹ́ fìyà jẹ pé àwọn máa gbèjà onítọ̀hún jà. Tá a bá wọn àwọn ẹyẹ mẹ́fà tí mo dárúkọ yẹn, Òṣòròǹgà náà ni gbogbo wọn. Oṣó, obìnrin kì í jóṣó. Bẹ́ẹ̀ ni ọkùnrin kì í jàjẹ́. Tọkọ-tìyàwó ni oṣó àti àjẹ́. Tá a bá wo àwọn ẹsẹ̀ Ifá kan pàápàá, oṣó tó ń wí Ọ̀rúnmìlà ni oṣó. Òun ni oṣó Ilé Adó tó jẹ́ ọkọ ọlọ́ta àtàjẹ́. Tó bá ní àjẹ́, ọ̀tà nìkan ṣo làjẹ́ wà. Gbogbo ìlú tó kù ẹlẹ́yẹ ni wọ́n ní. Ọ̀rúnmìlà dẹ̀ ni oṣó àkọ́kọ́ tá à ń pè ní oṣó Ilé Adó tó jẹ́ ọkọ ọlọ́ta àtàjẹ́. Ìran ọkùnrin ló máa ń jẹ́ oṣó tọkùnrin tó bá ṣe débẹ̀. Ìran obìnrin dẹ̀ ló ń jẹ́ àjẹ́. Àtọkùnrin àtobìnrin ló ń jẹ́ ẹlẹ́yẹ. Bọ́lọ́run ṣe dáyé rè yẹn, ẹ̀mí mẹ́ta, oṣó dúdú, oṣó pupa, oṣó funfun. Ọlọ́run ló dá wọn. Àjẹ́ dúdú, àjẹ́ pupa, àjẹ́ funfun, Ọlọ́run ló dá wọn pẹ̀lú iṣẹ́ pàtàkì tí Ọlọ́run yan oníkálukú wọn sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí àwọn ọ̀tá bá fẹ́ mú èèyàn, táwọn àjẹ́ bá fẹ́ mú èèyàn, tó bá rí pé ẹni alágbára, àjẹ́ dúdú náà máa kọ́kọ́ rán tàbí oṣó dúdú pé kó wọlé sẹ́ni ẹ lára. Ìwà àjẹ́ dúdú àti oṣó dúdú àti funfun ó papọ̀. Wọ́n máa ń nice, wọ́n máa ń wà òkè tó yẹ pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ tó yẹ pé ó fẹ́ràn ẹ̀dá. Láti lè wo system ẹni yẹn àti ibi tágbára ẹ wà, láti lè fi sísọ́ọ̀sì, láti lè fi gé gbogbo system ẹni yẹn, láti ṣiṣẹ́ oṣó dúdú àti àjẹ́ dúdú nìyẹn. Nítorí kò possible fún àjẹ́ pupa láti wọlé lọ bá èèyàn nígbà tí ò mọ bẹ́ẹ̀ ni náà pàápàá ṣe bó ṣe tó.
àjẹ́ dúdú tàbí oṣó dúdú ló máa kọ́ wọlé sẹ́ni yẹn lára. Nígbà téèyàn bá dẹ̀ ti parí iṣẹ́ tó ti condemn gbogbo nǹkan tẹ́ni yẹn ní, á kọ̀ pé red pé ó yá wá clear. Red yẹn ò gbọ́ àròyé, killer nìyẹn, ìyẹn máa ń gbẹ̀mí ni. Black kò kí ń gbẹ̀mí, black máa ń destroy ni, kó ba nǹkan jẹ́ nìyẹn. White máa ń help èèyàn láti yọ èèyàn náà àjàgà tàbí kó dáàbò bo èèyàn tàbí ẹni tó wà ní kòtò kó fàyọ sókè. Iṣẹ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta gbà nìyẹn. Ìyẹn bí àwọn nǹkan yẹn ṣe lọ. Bọ́dẹ̀ ìwà yẹn bó ṣó dúdú ṣe wà láyé, tájẹ́ pupa wà láyé, tó ṣó funfun náà wà láyé, bẹ́ẹ̀ náà ló wà lọ́run o. Àjẹ́ wà lọ́run, oṣó wà lọ́run, gbogbo ẹ̀ wà lọ́run o. Gbogbo àwọn ilẹ̀ méje, òkè méje náà, òun ló oṣó pupa, oṣó dúdú, oṣó funfun wà. Fẹ́ni tó bá lè rìnrìn àjò ẹ̀ àtẹni tó bá ṣe débẹ̀. Ìyẹn jẹ́ bí láyé ṣe wà. Funfun lọ̀gá wọn, funfun lọ̀gá gbogbo wọn. Ibi tí funfun bá dúró sí, àwọn méjì yẹn ò gbọ́dọ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀ ńbẹ̀. Tó agbára t'Ọlọ́run fún funfun ó pọ̀ ju ti black and red lọ. Funfun lọ̀gá gbogbo wọn. Number one, ẹni tó bá fi bí, orí àwa ń sìn, ìdílé tiwa, bàbá tó bí Onífádé tó bọ́ọ̀ṣì sọ bàbá ẹ̀ là ń pè ní Oṣókalẹ̀. Ní orúkọ rílẹ̀ orúkọ ìdílé wa, Oṣókalẹ̀ ní orúkọ wa. Ètò túmọ̀ sí pé wọ́n bí wa lóṣó ni. Ọmọkùnrin tó bá bí nílé wa kò ní ìdí pé kó ṣẹ̀ lọ gba ẹyẹ, ó ti ní kinní ẹ̀ ní ara. Ó bá dẹ̀ ń ṣe sacrifice ẹ̀ tó ń jẹ́ ètùtù ẹ̀ ní kinní ẹ̀ ṣe máa wà lára ẹ̀. Àwọn tó bí là ń pè ní oṣó ọ̀run, àjẹ́ ọ̀run, àwọn tó ń bí pẹ̀lú ẹ̀, tó bí kinní ẹ̀ pẹ̀lú ẹ̀, kékeré ló máa ti máa perform, tó dẹ̀ máa ti máa rí wọn, tó máa ti máa gbé ìrìn àjò. Ìyẹn fún àwọn tí wọ́n bí pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá tún fẹ́ gbà náà, ó tún ní bó ṣe ń gbà. Ẹlòmíì ó lè jẹ́ póbì náà máa fún jẹ tó máa fi gbà. Òmíì oúnjẹ, òmíì ojú oorun, òun náà máa ti fún tó máa fi gbà. Ó wá depend lórí ìwà inú ẹ̀. Nítorí wọ́n lè mú ẹyẹ dúdú fèèyàn kó di white mọ́ lọ́wọ́. Nǹkan tó wà nínú ẹ̀, èrò inú ẹ̀ sọmọlàkejì ló máa change ẹ̀. Wọ́n dẹ̀ lè mú white fèèyàn kó di black tàbí red. Èrò inú ẹ̀ náà ló máa ṣàlàyé nǹkan tí ẹyẹ yẹn máa dì. Gbogbo yẹn, àwọn ìdílé oṣó náà ló fèèyàn ṣó, àwọn ìdílé àjẹ́ náà ló fèèyàn lájẹ́. Tí múlẹ̀ àgbà bá dẹ̀ pọ̀ lápọ̀jù, òun tó máa padà dẹyẹ, á máa paradà. Adẹ̀ tó ń gbégún, torí ẹ̀kún yẹn dàbí ẹlòmíì, ọmọ lálàá pé òun wà lórí ẹyẹ. Àwọn ẹyẹ máa ń gbé fò. Ẹni tó bá ti ń lálàá rẹ̀, bí ọmọdé tó ti ń lálàá rẹ̀ pé òun wà lórí ẹyẹ yẹn ń gbóhùn fò lójú àlá, ìyẹn ni kó ń kọ́ ní fò. Tó yẹ pé a fẹ́ jábọ́ báyìí, á tún dá padà sókè. Tó bá dẹ̀ tó táàmù kan, onítọ̀hún lè lálàá pé òun aṣẹ́gun, bí aṣẹ́gun tá máa ń lò yẹn, wá jẹ́ eégún ẹlẹ́yẹ, pé òun wọ náà, òun wọ́ síìpù, òun ká ẹsẹ̀ sí ẹsẹ̀, òun ká pásápá, òun bẹ̀rẹ̀ sí ń fò. Gbogbo ibi tó fò lọ yẹn ló máa rí wọn. Gbogbo iṣẹ́ tó ṣe kílẹ̀ tó mọ́ náà ló máa rí ìrìpakọ́ṣẹ́ pa ibi tó ń fò lọ kílẹ̀ tó mọ́. Nǹkan yẹn ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o. Ó mì pé òun gangan ni. Báwo lọ́mọ ẹ̀jẹ̀ èèyàn ńbẹ̀ tó dẹ̀ gbọ́ pé ẹni yẹn kú níjọ́ kejì, á wò pé ẹni tó máa mẹ̀jẹ̀ kílẹ̀ tó mọ́ òun máa ló kú yẹn, dáa pé òun lòún pa nìyẹn o. Dáa red nìyẹn. Ó dẹ̀ lálàá pé wọ́n dèèyàn kalẹ̀, pé wọ́n fẹ́ pa àwọn kan jó, òun débẹ̀, òun dá wọn rú, òun mẹ́ni òun tú sílẹ̀. Dáa pé ẹnìkan táwọn ẹlẹ́yẹ dè mọ́lẹ̀, ó ti tú wọn sílẹ̀ nìyẹn. Ẹni yẹn ti gbòmìnira, àjẹ́ white nìyẹn. Èèyàn dẹ̀ lè lálàá pé òun rí pọ́ńkọ́lé kan, òun bẹ̀rẹ̀ sí fọ́lé yẹn ní ojú àlá, òun kàn dẹ́mu ilé yẹn, dáa pé ẹ̀mí black nìyẹn. Ògbọ́n náà Elédùmarè náà ń ṣiṣẹ́ fún. Orò ìyá mi wà o, ó wà lọ́tà o, ó wà lọ́wọ́ àwọn babaláwo. Bẹ́ẹ̀ la ti ní òkùṣẹ́ yọ òru, ògùgù mẹ́yọ̀ gẹ̀ múgi, ogun apọ̀n ní pàtàkì tó dà wọn ló jẹ́ kọ́ mọ́ ń bì kọ́ mọ́ ń ṣu, kọ́ má dẹ̀ jẹ́ kọ́ mọ́ bì kọ́ mọ́ ṣu. Babaláwo ló ní orò ẹlẹ́yẹ lọ́wọ́. Babaláwo tó bá gbójú, ó gbọ́dọ̀ mọ orò ẹlẹ́yẹ, bó ṣe ń sacrifice wọn àti bó ṣe ń tù wọ́n tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn babaláwo ló wà lọ́wọ́ ẹ̀, orò ẹlẹ́yẹ wà o. Púpọ̀ yé àwọn èèyàn. Oṣó wizard, àjẹ́ witch. Ẹbu tá à ń lá tá à ń pè lóṣó yẹn náà, oṣó ni. Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè ṣẹ́ṣó náà tó ní ṣàjẹ́. Tí èèyàn ṣẹ́ṣó tó ṣàjẹ́, oṣó yẹn kò lè pick. Ẹ máa rí náà àwọn iṣẹ́ tá à ń lò yẹn tó máa ní ìmùlẹ̀ oṣó àwọn àgbà. Wọn ò fẹ́ pè lájẹ́, àwọn ò fẹ́ pè lájẹ́ oṣó. Ìmùlẹ̀ ti mú pé àjẹ́ àti oṣó, àwọn méjèèjì wá wà lọ́ndà àgbà.
kò sí oṣó tá à ń lò yẹn náà lóṣó, ìmọ̀ wọn kàn sọ pé bí agbára wọn téèyàn lè fi là, agbára àwọn àjẹ́ téèyàn lè fi là. A máa ní àwọn iṣẹ́ kan Ifá náà ni tó yẹ pé téèyàn bá lò ó, onítọ̀hún á bá àwọn àgbà lò, wọ́n á gbé ìrìn àjò tó yẹ pé gbogbo nǹkan tó bá dẹ̀ ń wá a máa rí, kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ tó ò ní mọ̀, táwọn àwọn ìyá ti fi gbogbo nǹkan yẹn wọ́n á ti fi wọ̀n. Ìyẹn oṣó wizard kò pé méjì, àjẹ́ witch téèyàn bá ṣẹ́ṣó gbọ́dọ̀. Lẹ́yìn di oṣó tó bá ṣe, ẹ̀pá ṣàlàyé pé mẹ́ta ni: oṣó dúdú, oṣó pupa, oṣó funfun. Oṣó funfun lẹ́ni tí ó ṣe oṣó yẹn lọ́nà pé mi ò bá tèèyàn jẹ́, ìtúsílẹ̀ ni mo fẹ́ máa ṣe. Oṣó pupa lẹ́ni tó jẹ́ pé ó lè ẹ̀pọ̀ máa lówó, ṣùgbọ́n èèyàn ẹ̀jẹ̀ èèyàn ló máa lò, omi ẹ̀jẹ̀ èèyàn ló mu, omi ẹ̀jẹ̀ èèyàn ló fi ń wẹ̀, omi ẹran èèyàn ló máa ń jẹ. Àwọn wà ní pàtó oṣó pupa àti oṣó dúdú. Kò sí nǹkan tó lọ tó ní repercussion, bóyá ire àbí ibi, repercussion wà lórí gbogbo nǹkan tá a bá ṣe láyé, either good or bad, gbogbo ẹ̀ ló ní repercussion. Oṣó dúdú ló máa gba repercussion, pupa náà máa gba tiẹ̀, white náà máa gba tiẹ̀, tọmọtọmọ náà máa gba èrè ẹ̀, dandan nìyẹn, Ọlọ́run ló dẹ̀sán. Ifá náà ni pé kó máa béèrè ohun gbogbo lọ́wọ́ Ifá, nítorí gẹ́gẹ́ bí Ifá Ọ̀yẹ̀kúnméyè sọ pé tí a bá jí, ọgbọ́n ló jẹ́ ká kọ́ra ni, ká má jí kùtùkùtù pinlẹ̀ wèrè. Ohun abárò tí ò bá gé kẹni ló yẹ ká máa bi, dábàrà pa lọ jójá lábàrà lábẹ́ igi ọdán. Kó máa béèrè ohun gbogbo tó bá fẹ́ ṣe lọ́wọ́ ẹlẹ́dàá, kó má kàn máa ra lu nǹkan láì béèrè lọ́wọ́ ẹlẹ́dàá. And then ìmúlàgbà tó bá ní àdéhùn nínú pé mi ò fọmọ dájọ́, mi ò fèèyàn dájọ́, kó ṣọ́ra fún, kó má bàa padà yíwọ́ mọ́ wọn lọ́wọ́. Torí àwọn àjẹ́ táwọn wí tá bá bá wọn múlẹ̀ ká ṣe àdéhùn àtàwọn oṣó yìí náà, kó má àwọn náà ń pọ̀n ní òfin ní ládìyẹ sì gbòdìdì ẹran lọ́wọ́ ẹni, kó má tún lọ béèrè nǹkan tó tún jù yẹn lọ́wọ́ onítọ̀hún. Onítọ̀hún á wà bí careful pẹ̀lú àwọn kan yẹn. Ohun gbogbo ṣá, oṣó tó bá ní àdéhùn, ìmúlàgbà tó ládéhùn nú kó má ṣe, gbogbo tó bá dẹ̀ fẹ́ máa ṣe kó máa béèrè lọ́wọ́ orí kó tó dáwọ́lé. Ìyẹn ni.